tí bàbá máa kú àwọn mílà ló wọ́n ní kú ó nítorí kíni. oníyàn tó kújú ti sọ̀tún báwọn kúnyẹ́ bọ́lá ilé. padà ikú nìkan ṣòyìn ọ̀pọ̀lá. èmi nìkan tẹ́lẹ̀dùmarè dá sáyé Olódùmarè ló ń ṣeré èmi ní í ṣèkà èmi lẹ́yìn tí pàpà bọ̀ wá mú. irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ gan-an tá a fi wá finú ìrúlẹ̀ tó ní àwọn ọ̀bọ̀nú gbọ́n àyìn kí ló dé. àríkè ò ní bínú ọ̀rọ̀ tó bá gbà ta ìsọnù lé bí ọ̀rọ̀ tó bá sì gbà ní ìdá ìsọnù ta mú ìwá ní dààmú mi dé ọ̀rọ̀ àdùn adé ó lóun fẹ́fẹ́ mo sì mọ̀ pé wọ́n ló kángan sí àdùn adé mo ní wàá bọ̀ kó bá ń bá sùn. mo padà wá gbọ́ wá gbọ́ mọ́ ẹrú ti bà mí pé irú kí ló wá fẹ́ sọ tá a wá finú ìrúlẹ̀ tó ní àwọn ọ̀bọ̀n àyìn kò burú èmi àti Adùnadé a níbi tá à ń lọ lónìí lónìí náà sì ní ìfisẹ́ rẹ jẹ tí n bá ti dọ́dọ̀ Adùnadé ní sàlàyé. Adùnadé ọmọ ọba kí ló ṣe ìkan kò ṣe bí n bá ti rí ọmọ náà báyìí ara mi á máa ṣe gìrì á máa bù má sọ bí gbà pé bóyá mo ti wà lérí rẹ ni ọmọ náà wù mí pọ̀ ọ́ dàbí kí n ti fi ṣaya sílé lọ́ọ̀dẹ̀ mi kájọ máa ṣe mùlà. gbígbé wà á ti ẹni jọ wẹ̀ nù àkótó kánákáná. ọ̀kàrẹ̀ ọ̀sẹ̀un bí n bá ti rí báyìí inú mi á máa dùn ara mi bínú bá ń bí mi tẹ́lẹ̀ inú mi á wálẹ̀ dẹ̀. àwọn orí nǹkan ẹ̀yọ́ àti ẹ̀ sì bára yín mu rẹ́gí lẹ́sẹ̀ bí ìdodo ẹ̀fọ́. ìwọ lọ́kọ̀ sọ bẹ́ẹ̀ o. bí adìẹ bá ṣogún tó bá sọgbọ̀n inú àgọ́ oṣù akọ̀nìyọ̀dẹ. á jẹ́ wọ́n orí ojú orórì kan ìkan ó sì nà dànù tí ó kùn lọ bí òkú kanakana àbọ̀ ọ̀gbọ́ apá kan aṣọ kan wọ́n fi mọ rírì wípé kò sí tí ò pé sí mi lọ. ẹ bọ́ bá wá rí bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi gbogbo ìlérí tèmi náà sì fún ọ ìwà àmọ̀sí oníkùkà alábàálẹ̀ ní ọmọ ẹgbẹ́ kò sì máa jẹ́ aláṣẹ. ohun tó sọ ní kókó ìwọ tó bá ilé ìlú pàṣẹ. ìwọ ni ọmọ ẹ pàṣẹ. à á ṣe bí ìmùlẹ̀ lónìí oníjọ́ tó mi ké bá múlẹ̀ kì í mọ̀ òdìjọ́ tó bá dalẹ̀ èmi tí ẹni dalẹ̀. ẹnikẹ́ni tó bá sì dalẹ̀ yóò mọ orú títí ẹ̀kọ́ dalẹ̀ ṣe. yóò balẹ̀ lónìí. orí rẹ ò pé orí rẹ ò pé orí rẹ bá wá pé ni orí pé mi àti ẹ alágbàro làjọ ń ṣe ó kó àgbàdo kan láti ń bọ̀ ní èló náà fún wa ń bẹ kó wá máa rora rẹ pé ìwọ ò fẹ́ máa fẹ́ ọmọ ọba Adùnadé oríire ò pé oríire ò pé kò sì sọ tí ó gbà fún wọn á mọ̀ pé ọ̀rọ̀ dédé èdè tó fẹ́ máa dá dúró sínú tó ní máa dúró gbọ́rọ̀ wá wá tí à ń pẹ́ tó níwò ṣé bí irúgbẹ́ tiẹ̀ ni níbi làárẹ̀ ṣe gogoro báyìí sọ̀rọ̀ bí ìwò náà fi ń ṣe Abíóyè sọ̀rọ̀ bí irúgbẹ́ tiẹ̀ ni. Abíóyè ọ̀rọ̀ rẹ ti yé mi èmi gangan níjẹ́ kó rí mi ó pé mo gbé ọ̀rọ̀ bàǹtàbàǹtà wá fún ọ kọ́ ọ là mí lọ́yẹ̀ lórí ẹ̀ ọ wá ń sọ rárá lálẹ́nu ọ ń sọ pé nígbà tán bí kinní kan náà bí kinní kan níwá ní kinní. ẹ sọ̀rọ̀ ló wá sọ ni. mi èé ṣèyàn tí mo lè fẹ́ ọmọba ni. ẹni tó máa tẹ̀ wá lẹ́yìn tí ó fi ọmọba ṣé ìrù rẹ̀ náà yẹ kán fẹ́ ọmọba. ọ̀rọ̀ eré gbọ́rọ̀ òsì ló ń sọ lẹ́nu ọ̀rọ̀ rádaràdà ló ń sọ lẹ́nu sórí bí o ti ń wọ yìí ó ń ṣe mí bí wọ́n kí n sọ orí rẹ̀ kalẹ̀ kí n sọ apá lọ́tọ̀ kí n sọ ẹsẹ̀ lọ́tọ̀ bẹ́ẹ̀ ni ṣe ń ṣe mí. ó mọ bí mo ṣe jẹ́ ni bóòlù sì jẹ́ àdúrà kì í ti ń bẹ láàrin. ó yẹ bẹ́ẹ̀. ẹ sọ pé. mo ní o bẹ́ẹ̀. kí n bẹ́ẹ̀. Àríkẹ́ ṣé bó mọ̀ pé ó níbi tá à ń lọ jẹ́ ká darí ìlódì kejì tá bá sì dé ó mọ̀ sọ tó bá fẹ́ sọ fún mi. Adùnadé ní tí ìfẹ́ sọ náà pọ̀ ká tó débi à ń lọ sí ìparí ti parí. jẹ́ ìwé tí mo fẹ́ wí dákun ọ̀rẹ́ mi. ó dáa náà mo sọ. ìwọ kétí àpò ní Àdìgún ó sì á mojú òmìnira báyìí ná sọ̀rọ̀ pé wọ́n mò ń bá wí ni yẹra fún wa jẹ́ ń bá Adùnadé sọ̀rọ̀ etí ń dùn ọ ni. ẹ gbà mí àrífín yẹra fẹ́mi àtọ̀rẹ́ mi a fẹ́ sọ̀rọ̀. lẹ́mi náà ojú rẹ̀ ó bò sórí ibi tá à ń lọ yìí tó bá fẹ́ fún ọ lóúnjẹ ìníjọ́ fún ọ lóúnjẹ àbọ̀ wa bá lọ́rọ̀ mi àti ẹ sórí nǹkan tó dálẹ̀ ó ti Àríkẹ́ sọ tó fẹ́ sọ. wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ọ̀pọ̀ èèyàn ní owó bí àwọ̀
lórí ọ̀rọ̀ mú ìwà ni mú ìwọ jẹ́ kémi àti Bídùn gbádùn lórí ọ̀rọ̀ rẹ̀ ẹ bá ń bá sọ̀rọ̀ ṣé ẹ ti bá mi rí mo nífẹ̀ẹ́ pọ̀ mo fẹ́ fi ṣaya ni mo fẹ́ kí n dádé orí rẹ̀ dákun ó sì ní kángun akọ arápá ló kángun sóde ọ̀run mo mọ̀ pé èmi náà mo lè bọ́ sọ̀rọ̀ èmi náà mo kángun sí ọ dákun. Àríkẹ́ kékun ṣe pé mú ìwọ wò ó ké sì ṣe pé mú ìwọ ò dá lọ́mọkùnrin àmọ́ àjàgà kan ló bí eyín ajá jẹ́ o. àjàgà kí ni. Àríkẹ́ ó kú mọ̀ pé òun ò lè parọ́ fún ọ sórí bàbá mi wọ́n ti fi mí dọ̀rẹ́ o fún ọba Akórèdé tìlú Akórèdé ó sì mọ̀ pé òun ò lè kọ̀rọ̀ sí bàbá mi lẹ́nu. ìkà ni mí èmi gẹ́gẹ́ ìkà èmi nìkà tẹ́lẹ́dùmarè dá sáyé Ẹlẹ́dùmarè ní ṣeré èmi ní ṣẹ́kà. Adúadé Olúwa ni Olúwa ni. tá a bá ní pawọ́ ọlá ìtàn dára lọ́mọkùnrin tó bá dẹnu fẹ́ kọ́ mi kí á nígbà fún. èmi ò lè gbà fún bó dẹnu fẹ́ kọ́ mi lè gbà fún torí tán bá ní kí n tó wù ní yọjú tí n tó dá yọjú tí ò bá wù ní nǹkan láì tán bò. ìwọ ló mọ̀ èmi mo mọ tí mo rí. aráàlú ẹgbà ni ọ wọ́n lẹ́ni bá tó nígbà láfọ̀rọ̀ lọ ẹnì kejì kéré nídìí nǹkan yẹn bóò ni gbogbo tí ń ṣẹlẹ̀ ń lù yìí sí bó ṣe kó rí náà lórí àbọ̀ òpópó rí ọdún adé kí láti ṣe. kábíyèsí kólódùmarè ó járe yín pẹ́ ẹ̀ẹ́pẹ́ kan ní kése àtìgbà tẹ́ ẹ ti ró lóyè ọ̀tún sí mi tẹ́mi náà rí gbogbo dùgbẹ̀dùgbẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ni mo ti bá fání gbólóhùn kábíyèsí àmọ́ ifá ọ̀gbẹ́bọ kò sì gbé tutù. kò sí ń tọ́ bàgbà lẹ́rù bí ifá tá a dá tí ò lẹ́bù tí ò lè tutù èyí ti sì tó fi rí bẹ́ẹ̀. kábíyèsí bọ́rọ̀ bá wá rí báyìí tọ́rọ̀ bá dàrú àbílẹ̀ léèrè ni bí mo bá ní nájú ẹni mérú ẹ̀ wá gbogbo àwọn tẹ́ ẹ rí tàdá ń bẹ lọ́rùn tí wọ́n ṣàdédé ń gé lórí iṣẹ́ èṣùṣù ni. Adébálá wọ́n ti pinnu fún wa pé èṣùṣù tó dáa lẹ̀ mọ́. olóyè ọ̀tún èṣùṣù ní dààmú wa o. wọ́n ti sọ fún wa pé èṣùṣù kan ò ní dáa láàmú lẹ̀ mọ́. olóyè ọ̀tún èṣùṣù ní dààmú wa o. èṣùṣù sẹ́yọ ọ̀tún a jẹ́ wípé adùn adé tí ń lo òde tí wọ́n ní atẹ́gùn sọ̀wọ́ òdì lára rẹ̀ a lè jẹ́ sí èṣùṣù bí kí wọ́n á lo ohun ẹbọ kí lo ohun ètùtù. kábíyèsí bọ́rọ̀ bá rí báyìí àábìlẹ̀ léèrè ni ẹ bá fani gbólóhùn. iwájú ọpọ́n ọgbọ́ o ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ̀tún ọlọ́kọ̀rọ̀ lósì àárín ọpọ́n báyìí ní ìtọ́ ọ̀run má fi re pé bí má fi bí péré má fòlòlò fọ̀hún bọ́ bá ti rí ni o wí fún mi o. ẹ gbọ́ bí babaláwo mi ti ń fẹnu rere pé fá agbójú omi ní yafá ìgbín fá ìsọ̀rọ̀ sókun mọ́rùn ọ̀pá lágbájú ìyá ìjì ògbè sífẹ̀ oyè mòrò ọ̀tún fẹ́ wọ́n ń sá yẹtuyẹtu òsì fẹ́ wọ́n ń sá yẹtuyẹtu
wọ́n wá pàdé àgùnfọ́n ológbe lórí yẹ̀yẹ̀ntú wọ́n ní àṣàsí ẹrú Ọ̀rúnmìlà wọ́n lọ payé rẹ́ èdì ẹrú Ọ̀rúnmìlà wọ́n lọ payé rẹ́ mo ní tọ́ bá ṣe bíi tèmi bá ń wí ni èṣùṣù o ọ̀yẹ̀kú mọ́mọ́ bá múlẹ̀ èṣùṣù ọmọ mọ̀ ṣe dà mí o. Kábíyèsí etí fàyè ń sọ ni pé kò sóhun ẹbọ kò sóhun ètùtù nǹkan méjì péré la lè ṣe. Kí ni nǹkan méjì náà? Nínú kẹsùsù okú tàbí ká rí àdó ọrùn rẹ̀ ká fi ṣe ìwòsàn fọ́mọ ọba wa ká sì fi ṣe ètùtù fún gbogbo aráàlú kí ìlú ó lè tùbà ó lè tùṣẹ́ káboyún ilé ó bí wẹ́rẹ́ káwọn àgbọ̀ tọ́ wà lábòsùn. Adífálà kẹsùsù ọkú bẹ́sùsù ọ̀bá wa kú a sì lè rí àdó ọrùn rẹ̀ gbà. Àbí kábíyèsí. Èyí ò kò sọ wa aráàlú náà. Ta lélẹ́yìí lẹ́ o ọwọ́ ayé ti fa ilé. Ẹ̀wọ̀ àtàrúkúdú kọjọ́ mọ́ èjọ mẹ́jọ fi làǹgbàlàǹgbà wọ̀sà àdìfá fún ọmọ lọ́ra àwòlé ọmọ ajá parọ́ gọ́dọ́ létá a kì í jẹ ahun ká jẹ igbá ahun a kì í jẹ òrẹ̀ ká jẹ ìpé òrẹ̀ a kì í jẹ gbín ká jẹ karahun gbín igi kì í tán ní gbóká wá fi gbé ọwọ́ dáná ìwọ dẹni ọwọ́ lónìí ẹ jẹ́ kọ́mọ lọ́wọ́ òrí bí lọ ọ dẹni ọwọ́ ó yá kára ó rọ̀ ọ́ ẹ jẹ́ kọ́mọ lọ́wọ́ òrí bí lọ ọ dẹni ọwọ́ ẹ mọ ohun máa sàlọ ilẹ̀ ìwọ wà yìí ìwọ ti wá. Kí wàá ṣe mí. Ìfun ìgbanigbé ìgbárò ìfun agbènigbé agbèdìde èsì ìfọkànbalẹ̀ ìbò lọ ti ń bọ̀. Bàbá wọn ò mọ bí mo wà wọn ò mọ bí tí mò ń lọ ọmọ ayé dé ni mí. Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n á ṣe aburú ní ìbáyìí. Ó dá lára rẹ̀ náà ni wọ́n náà máa ń ṣe. Bọ́ọ̀bà sámọ̀nà lé yín tọ́ọ̀mọ̀ lé bàbá rẹ̀ ọmọ lé ìyá rẹ̀ nínú yìí nìṣó. Bọ́ọ̀bà tiẹ̀ wá mọ bí kankan ọ̀ sámọ̀ lé ìyá tó kù. Iṣẹ́ yín mo gbọ́ kádé ọpẹ́ lókè bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀ kírò kẹrẹ ọ jẹjẹjẹ kéèdó kínní. Ìlú yóò bàjẹ́ lórí Olúmọ kò sì bàjẹ́ nígbà rẹ̀ sá láyé ọwọ́ àrọ̀gún àga kò bàjẹ́ kò ní bàjẹ́ lákòókò tí. Oyè olólò jẹ. Kábíyèsí Olúọjẹ ni wọ́n jẹ́lé bàbá tó bí lọ́mọ torí pé àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán àti rẹ́dẹ̀rẹ̀ òkè tí ojúgun ni wọ́n gbẹ́ èmi náà bọ́ dẹ́lẹ̀ ní ọ̀ṣájú ọdẹ kùkù tí ọdẹ lèmi kíní yìí ń gùn orí àrùkù tí mo bá dánú bá bà mí mé bọ́nù. Olóde Kábíyèsí mo fún ọ lọ́jọ́ méje péré nínú kó o mú àdó ọrùn èṣùṣù dé yìí àbí kó o fi oyè Olóde pìtàn nínú ìran yín láéláé mú kàn bẹ́ẹ̀. Aya mi àtìtò. Ọ̀rọ̀ òdédé fa bẹ́ẹ̀ lọ́wọ́ asunra ara òdédé sàn bẹ́ẹ̀ ebi kábíyèsí ni ọba àlùwà yìí ló pè mí ó lọ́rọ̀ èṣùṣù tó di pé ń pa kúkúrú tí ń pa gógùn nínú ìlú yìí tí ọ̀jẹ́ kó lóko ó lè roko tí ọ̀jẹ́ kó lódò ó lè rodò tí ọ̀jẹ́ kẹ́ni ó bímọ rẹ̀ ó jèrè ọmọ kábíyèsí lòun fún mi ní odidi ọjọ́ méje péré láti fi rẹ́yìn èṣùṣù ó ní bí bẹ́ẹ̀ kọ́ olóyè ilé Olúọdẹ tí wọ́n jẹ́ lé wa ọpẹ́ yóò dìtàn. láyé kó lè ṣẹlẹ̀ báwọn bá lè mí ó dẹ́yìn kété báyìí wọ́n fọ̀ tó ṣẹ̀ ó dẹ́yìn ẹsẹ̀ kómi tó rú bá lè mí ó wá dẹ́yìn gbé ká tó mú ìkarahun ká tó fi hàn kòkò láyé kìí sí ojú mi ni wọ́n ti gba oyè Olódẹ lọ́wọ́ yín tí wọ́n gbé fẹ́ lómi. ìyá mi o ìyá mi. báwo tó ni báwo ló tó ṣe kúkú ẹ. ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹlẹ́dàá rẹ̀ mi o ẹlẹ́dàá mi
orí abiyamọ ayé orí abiyamọ òde ọ̀run ẹ ṣàánú mi ajítò ní ọ̀gbọ́dọ̀ sọnù mọ́ ń lọ ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè ni ẹ dákun mo dáràn tani bó ṣe máa ń sá fún mi o. ọmọ mi. ẹ̀rí ìdákẹ́ àdúrà. ṣùgbọ́n gbogbo ẹni tó dẹ́rù eléyìí wò ibikíbi tẹ fẹ́ ràn ọmọ mi ìṣẹ̀dá ayé rẹ̀ ò ní gbàbọ̀dé ọmọ mi ẹ̀ dàrán ìwálé o. ìpèkélé pọ́ má ti pò ìpòníyàn má ta o. ní ọmọ máa jó mi ní ọmọ máa jó mi o. sẹ́wárí bó bá tún ṣe rí mú àfún ìdábọ̀ sẹ́wárí bí ṣe ń lọ yìí kò gbọ́dọ̀ rẹ̀ Kàsálí lọ. ẹ wo òfin ilẹ̀ mi. mo ti gbọ́ wọ̀n rìn tèmi náà bá lè rìn orí mi máa gbọ́ bòde ẹ̀dá ayé mi máa gbà bòde. ajítò ní o gbogbo ibi tó bá wà jẹ́bi. òfèdè ẹyẹ òrìṣà o ẹyẹ òrìṣà ẹ bá jẹ́ wò léèrè káfò fẹ́wọ̀ o ẹ̀yin ìyá mi ọlọ́mọ ayé ẹ̀yin la fíjú ẹyẹ tí ń jẹ ní gbangba lé ọba àfíjú àràbà tí ń jẹ láàrin òrófó ẹ mọ̀ wá gbà mí o ẹ̀yin ìyá mi àjẹ́ àfíjú ẹyẹ tí ń jẹ ní gbangba lé ọba àfíjú àdàbà tí ń jẹ láàrin òrófó mo mọ̀mọ́ wá tọ̀yìn wá ni ọ̀rọ̀ ọkọ mi ló gbé mi débi ẹ dákun ẹ gbà mí yeye ọmọ ní gbọmọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ ọ̀hún mélà abiyamọ kan yìí sì gbẹkun ọmọ rẹ̀ kó mọ̀ tà sí wèrè ẹ dákun. Ajítòní. ó ìyá. Ajítòní. ó dá yín lóhùn. ó ní àrùn ọkọ rẹ lọ́wọ́ àti ọkọ rẹ lọ́wọ́ ò lágbára láàrin àwa ìgbà mẹ́tẹ̀ẹ̀ta tá a wà lórí ìdúró yìí a lè ran ọkọ rẹ lọ́wọ́. ìyá. àti jẹlẹ́dẹ̀ yúngbáyúngbá ni àti wá sanwó rẹ̀ tíkọ́tíkọ́ ní Ajítòní. Ajítòní so ti tẹ ọkọ rẹ nínú dáadáa kó tó mú wá sí ọ̀dọ̀ àwọn àgbààgbà mẹ́ta ó sì dá ọ lójú pé kò ní dà wá pàápàá jùlọ ìwọ gangan. ẹ̀yin ìyá mi àgbà aparamọ àgún olókìkí òru ẹ̀yin lọ sọlọ nsálà ọsálà nsọlọ ẹ̀yin lẹ wẹ nú omi nsálà nsọlọ ẹ̀yin ìyá mi àjẹ́ Ajíbọ́lá olóòtú ìfẹ́ tí jẹ́ onílé ẹ dákun ẹ gbà mí ẹ̀rá ń kalẹ̀ kábíyèsí ìlú wa yìí ni lọ́pọ̀ fún mi ní ọjọ́ méje péré ẹ̀yọ ọjọ́ méje péré láti fi lọ rèé ṣẹ́gun èṣùṣù ó ní bí bẹ́ẹ̀ kọ́ ogún ilé bàbá tèmi ó sì di ìgbàgbé nínú ìlú yìí ẹ gbà mí ẹ má jẹ́ wọ́n fi sí ọdẹ pìtàn lágbo ilé bàbá tó bí lọ́mọ. ó ti di ṣíṣe. òbírà o sàgbàbírà gbàgbàsánlẹ̀ òbírà lórúkọ tá a pekú sàgbàbírà lórúkọ tá a parùn gbàgbàsánlẹ̀ lórúkọ tá a pè yín ìyá mi àjẹ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló ní bodè ayé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló ní bodè ọ̀run Ọ̀rúnmìlà ń tọ́ bá ṣe pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ ń bẹ nídìí ọ̀rọ̀ adùn adé dandan àìdán tẹ́ fi dé náà ní kẹ́ fi túlẹ̀ kíákíá torí pọ́yẹ̀kú lọ́ bá mulẹ̀ kọ́ mọ̀ ṣe dá inú bíbí ẹrú ní pẹ́rú ẹ̀dọ̀ fòfò ní pàwọ̀fà ńlọ dífá fún òfu aláwùjọ òbí bí kú bá ń sẹgbẹ́ rẹ pa ọ̀tọ̀ lọ̀yẹ̀kú ọmọ yọ̀ sí ọ̀tọ̀ láàyò fa òbí sí bárùn bá ń sẹgbẹ́ rẹ ṣe ọ̀tọ̀ lọ̀yẹ̀kú ọmọ yọ̀ sí ọ̀tọ̀ láàyò fa òbí sí èyí tí mo wí yọ̀ dàṣẹ àṣẹ ń tẹ̀dùàrè. bàbá ẹ má jẹ́ kú báyìí. ò ní kú ikú ìpẹta lójú ràn kábíyèsí ẹ̀yin dà n ò fi ṣẹ̀rù bá yín o àfi ká gbàdúrà sí lédùà kọ́rọ̀ yọmọdé bá mi lù á lọ torí pé àbújá kan sí lọ́wọ́ pẹ́ mo rí iná. ọ̀sẹ̀ rù bá mi àmọ́ àbújá kan sí lọ́wọ́ pẹ́ pẹ̀lẹ́ kárí.
ẹ̀yin èèyàn mi mo kí yín káàbọ̀ mo rí i pé mo pè yín ẹ sì jẹ́ mi sí elédùn ọmọ yẹn yín sí. Nítorí wọ́n ní àdúgbà yìí àsọ̀rọ̀ gbà yìí. wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta lọ ẹ̀yìn àdìbò ìrere àti alábàáwọn pa fúnra ara rẹ̀ àwa náà rèé o àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí àwa náà ni òye tọ́ sí o ṣé ẹ mọ̀ kí bó tilẹ̀ jẹ́ pé ìdí kọ̀ọ̀kan tó ń kálukú ti wọ̀ papọ̀ mọ́ra wọn ṣùgbọ́n síbẹ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta àjọ lẹ́tọ̀ọ́ sí oyè yìí ni Adégoróyè mi mo lẹ́tọ̀ọ́ Adéwálé òun náà lẹ́tọ̀ọ́ Adéyanjú òun náà lẹ́tọ̀ọ́ ṣùgbọ́n sọ́wọ́ àdá kọjá pé ọ̀rọ̀ wa á wàá filẹ̀ ògiri bá sì ti lànà aláǹgbá òkò sí i ká má jókòrí ọ̀lànà níbi báwọn èèyàn wà kó sí ọ̀rọ̀ wa àwa fúnra ara wa ó yẹ ká bára wa sọ̀rọ̀ ká sì jọ yanjú ẹ̀ nítòbí nùbí wọ́pẹ́tọ̀ ọmọ yèdá o ọmọ yèrè o ká sì fà kalẹ̀ lọ́ba tán ọ̀dà akáṣe bí èmi Adégoróyè ìmbá kọ́kọ́ jẹ́ tẹ fankalẹ̀ báyìí tí n bá kọ́kọ́ jẹ́ tí n bá ti jẹ́ tán adé alẹ́ náà ó sì bọ́ bẹ́ẹ̀ bó náà bá ti jẹ́ tán yóò ku Adéyanjú kélédùn òjì apẹ́ láyé kápẹ́ lórí ètè kí kàlòkàlò tí gbé ni mi tá à ń pè nílẹ̀ kọ́mọ́ tí gbé àmì tí mo wà ń rọ̀ yín sí òní pé ẹ̀rí bó ṣe wá rí òun èmi wò sàn kẹ́míkà lọ àbí ọ̀dà kí n wò n tẹ́mi wò ní wípé ẹgbẹ́ mi ṣe jẹ́ bẹ́rẹ̀ yín o kélédùn wà ní kémi ó gba ọjọ́ kan ju gbogbo yín lọ́hùn tí wọ́n sì pọ̀ ọ́ lé mi tó náà sì pọ̀ ọ́ lé wọ̀ náà ẹgbẹ́ bá yọ̀ǹda oyè ń fẹ́ mi tèmi bá kọ́kọ́ jẹ́ náà tí wọ́n náà ṣe tó jẹ́ tó náà ṣe tó náà jẹ́ ayé ń yí lọ náà nù kò parẹ́ kò fara lẹ́kàn. ẹ padà ìdò nìyẹn ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ìbí òjò bí lọ tó bá bá rí báwọn ni ẹ jẹ́ kọjá lọ sáàfin ká fi bá tọ̀ bí nǹkan bá ti rí ló ṣe ká ṣe tí ẹ bá kúrò ní pé ẹ wá bẹ̀bẹ̀ àṣẹ ìpè ládàá lẹ pè wá sí bí báyìí kí ló jẹ́ báwọn ẹ jẹ́ fi bá tọ̀ ìbí òjò bí lọ tí Adéyanjú bá gbàgbàkúgbà èmi Adéwálé ò ní gbà ó ní gbà àjọ náà tọ́bi owó ni. mo gbọ̀ kọ́hún. ìmọ̀ bẹ́ẹ̀ bá wí báwọn náà orí bẹ́ẹ̀ náà nù. Adéyanjú náà gbọ́ tó ní mo gbọ̀. ìsọ̀bẹ́ ìtọ́ bá wà ní orí bẹ́ẹ̀ náà nù. àgbàyà ni mí kọ́hún. ìmọ̀. ó tún pè ní lágbàyà. ìsọmọ àlè eléyìí o. Adífálà o ṣeun yọ̀dà fún àwíṣẹ ọmọ mọ̀ sí àwíṣẹ o àwọn tó láyé òní kọ̀ dé àmọ́ sí ọ Adífálà o ṣeun tó ń jẹ́ wa ní gbogbo ìgbà àmọ́ Adífálà látìgbà tó ti dá ifá tó dá fún wa wò kábíyèsí ò lè fẹ̀dọ̀ lórí òru kódà wà lù wò ọkàn wa báyìí sínsì rẹ̀ Adífálà bí ò tiẹ̀ sojú wa sì bá gbọ́ ọdún tán ipe wọn ò tí ì bí ìyáláyà pọnrí bàbá ẹnìkan dá tí ó kojú ìṣúṣú àbí tanú bí dáa tí ọ̀dọ̀ rẹ̀ wò kò sí ó Adífálà ọwọ́ àkànṣe sí ni o tó bá jẹ́ pé màálù lọ fẹ́ kódà tó bá fẹ́ bí 11 kò bá sì jíwúrẹ́ ni pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ epo èyíkéyìí gbogbo nǹkan tó bá fẹ́ gbìn lọ́wọ́ kábíyèsí kábíyèsí ó sì fún ọ. ọ̀kàrẹ̀ ló kó sí ọ̀kàrẹ̀ ìlú yìí òkú ní bàjẹ́ ó jèrè ó fèrè jẹ̀kọ́ Adífálà. kábíyèsí. mo kó jìnnìjìnnì mo da hílàhílo mo kó síbáṣìbò mo kó bá olóde mo ní kò gbọdọ̀ má lọ sọ́dọ̀ ìṣùṣù àmọ́ ọkàn mi ò torí ẹ̀ balẹ̀ torí ìbáṣepọ̀ jọ jẹ́ gbà bí ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòǹtòrò ó ṣeéṣe kó jẹ́ pé nínú inú fún àyàfu lolú ọdẹ gan wà tí ò tí ì lè mọ̀ bí ó ti kọjú ìṣùṣù ẹ̀rù ń bà mí fún un dákun pàwọ́dà káwọ́ ṣe bá àwọ̀ náà àgbáyọ̀ mí ó yẹ kó o tún lè ṣe àwọn bàbá rẹ̀ á mọ̀ ṣe irú ẹ̀. kábíyèsí kẹ́ ẹ pẹ́ kàn rìn kése
ọjọ́ èjì ẹ ti pẹ́ nsokùn ọjọ́ abẹ́rẹ́ mi ti pẹ́ lára aṣọ n ò ṣe babaláwo tẹ̀lé mú wá lu òdì kejì ọ̀rọ̀ tó bá ti lùgbá tó lùgèdè ó ti kọjú ogun àyọjọ́ ó ti dogun gbogbo wa ẹ wo bí fá bá le koko àdíjú kan rọ báyìí ni o kò sí ọ̀nà àbáyọ kankan lẹ́yìn kárí àdó ọrùn ìṣúṣú. mo mọ̀ ní èrò kan tó máa wá sí mi lọ́kàn. Mo ní irú ọmọ ọba tó rẹ̀ yìí tí èsúsú ti ń pa kúkúrú tí ń pa gúngùn tó tún ti lè mú káìsàn sọmọ ọba kó kàn dé sáàrin ilé ẹ̀kan náà yá ó lè mi èsúsú wo dé o kó wá wọlé rárá kó kàn náwó sí bí ẹran mẹ́fà nú àwọn ẹran rẹ̀ pàápàá irú èyí tó rí bọ́ọ̀kù yìí kó wá ní kò mọ̀ kó lọ òun ò sí ní paráàlú mọ́ lára ọmọ ọba bá yá adùn adé bá gbádùn bó ní orí lára rẹ̀. gbogbo ọyẹ kéṣùṣù kó ẹran mi kọpa káàrọ ọmọ ọba lè yá àbí ẹ̀kọ́ ó sọ bẹ́ẹ̀ ẹni tí ò bá kú nírú ẹni ò lè mọ iye ẹni ṣe bọ́ ọmọ mẹ́fà ní bàbá tiẹ̀ bí ó lè sọ pé kéṣùṣù kó béèrè ọkùnrin káṣẹ̀ kó márùn fún káàrọ ọmọ ọba lè yá kódà kò lè hàn ní ọmọ tí bàbá rẹ̀ jù. èèyàn tó sọ ń gbẹ mu yọ́nà náà rí ọkọ tó sọ ọpọlọ rẹ̀ jà ọmọ ṣe papọ̀ mẹ́rin ìdìrín dín lógún. kì í mọ̀ sí pé wọ́n sọ fún mi in tó sojú mi kò rọrùn mebí mi àti adùn adé ọmọọba làjọ ń jáde a sì ń dọ̀wẹ́kẹ́ ní ìjìlá ìdè ló ń fìrà bàràbàràbàràbà mo fẹ́ gbẹ́sẹ̀ òun rẹ̀ sẹ́gbẹ́ mo fẹ́ sá lọ́wọ́ orí bí sá para tí wọ́n bójú wọlẹ̀ adùn adé ọmọọba ni mo bá ń lẹ̀ níṣẹ́ mo ké tó adùn adé ẹ̀rù bà mí. èmọ̀ ń wọ̀lú ajá ń nájú oko bẹ́ẹ̀ ni èmi àtàmọ̀ pé ń lọ ṣẹ́gi lóko ní ìjì burúkú yìí dé ìgbà tí fi bojú wulẹ̀ àmọ́ pé ti dẹ̀ràn ó dẹ̀ràn. Elédùà mọ̀ ṣàánú wa Elédùà mọ̀ gbà wá ẹ dákun ìbídùn bí béèrè ò bá fàjà kí láàṣẹ sí ti ń ṣẹlẹ̀ yìí gan. àdúrà lámọ̀ọ́sẹ̀ kélédùà kó bọ́ àánú wò lùwà ẹ̀. àdúrà ọ̀dà ìgbà wo wá lálọ́ kí adùn adé. ìgbà tó bá ti yá náà ni tó bá ti yégún ó ti yọ́ rẹ̀ tẹ̀. ọ̀dà kò burú oúnjẹ ò mọ̀ ọ̀dà. Ajítòní. Ó ìyá. Ajítòní. Ajítòní. Ẹ̀mí ló mú pé ọ́. Ẹ̀mẹ́ta ni ìyá. Ajítòní. Ìtọ́ fẹ́ ṣe yìí. Sòsìrò dáadáa. Ẹ wo ìyá. Èrò lẹ́yìn. Tábàárò wọn ò ní ṣí. Ṣé ẹ sì mọ̀ pé bíyàn bá gbé àwòrán gẹ́gẹ́ títí yóò fi tì ní. Ṣé ayọ́ léyìí hùn? Mo ti rò mo ti gbé tì. Ṣé bọ́kọ mi ni? Má jẹ́ nígi lóko kí mọ̀ wá mèso rẹ̀. Ẹ wo ẹ bá ń ṣe. Ajítòní sọmọ yìí pé ọ̀rọ̀ ọkùnrin ìtì ọ̀gẹ̀dẹ̀ ni mo fẹ́ kó rò ó dáadáa torí rẹ̀ lọ́jọ́ kẹ́mi nìkan kọ́ dá ọ pé ìfẹ́ káwọn yòókù mi kí wọ́n gbọ́ sí tí ń bọ̀ sọ yìí so ti rò ó dáadáa. Ó ìyá kò sí nǹkan tá a tó rùn bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mọ́ wọ́n rò lọ bí obìnrin fi jìnnà bọ̀rọ̀ ẹ wo ẹ máa ń ṣe. ìbọn bá ní bó ṣe fẹ́ lẹ́nu àṣẹ́gùn. ọ̀kárí káàbọ̀ ọkùnrin ọkùnrin láì farabọ̀ àṣẹ ọ̀kárí omi wá ní orúkọ rẹ̀. Adéyọjú ni ọmọ mi torí òkú rẹ̀ ni a fi ń dá ọ̀la tó gbé wálé ayé ọ̀wálé ayé gbogbogbò ọgbógbò náà wálé ayé ọ̀tún wá wálé ayé tàdétàdé. Torí òkú rẹ̀ ni
ayé aláyé lọ lò ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ó gbà ọ́ kúrò lọ́wọ́ àwọn ìka òbàjẹ́ ènìyàn a gbọ́ kúrò lọ́wọ́ wọn omi orí tí ó bá dáde kò ní sáláì déwò gbà pé ọdún tó ń lọ. àṣẹ àṣẹ. Action. gángan ìkà èmi nìkà tó Olódùmarè dá wá sílé ayé Olódùmarè ní ṣeré èmi ní ṣèkà ìkà ni mí. ṣé pọ̀ jù báyìí lọ ìwọ nìkà èmi gángan lọ̀dájú ọ̀dájú àti ìkàwé àfojú karawọ́ lọ nínú ṣoṣo méjì ti fojú rinjú sọ mọ̀ pé njọ́ tí ó di ojú àti ẹwà ojú bá fojú kojú jọ́nà lẹ́wà ojú bàjẹ́ tí ẹ bàjẹ́ lónìí. irọ́ lọ pa àfi dùdú bá wọn lójú àfi dùdú bá wọn ọ̀gbẹ́ irọ́ lọ pa ó tiẹ̀ bá mú kéke wá wòkè kó wọlé òní iná lọ ráyé mọ́ wọn náà ẹ̀ẹ́dì ẹni bọ́ tàn tẹ́lẹ̀ ẹ̀yẹ létí bọ́ fẹ́ tẹ̀ kọ́ báyìí o. ìkà ni mí èmi gángan ìkà. Ìrọ̀lọ́pàá ẹ̀wọ̀ ìrọ̀lọ́pàá pẹ́tẹ́pẹ́tẹ́ là bá bàlùwẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà àtẹnu kọ́ dọ̀rú kí ipá ọmọ kọ́kọ́ dá àwọn onípàdé èyí tí mo dá kẹ́yìn abo àti yẹ̀bá akọ yẹ̀bá ọ̀yá. èmi lòkè kàkà wọ́n máa kà mí láyà. nídìí rẹ̀ náà lọ wà látàárọ̀. bàbá mi kò rí bẹ́ẹ̀ mo ti lòdò mo ti lọ pọ́n mi bí mo ṣe ilé mo ti wò inú ilé wọn ò kéré bóyá ẹ ti lọ jẹ́wé tẹ́ wí ni. wo mo ṣe wàhálà kí n tó rí ni ọ̀nà tí mo ti réwé òun ó jìn pàápàá
ewé ìsìnkú tí ń bẹ ń bẹ yìí mo ṣe wàhálà kí n tó rí tètè parí ẹ̀ ọgbọ́n. bàbá mi ẹ dákun mọ́ bínú mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín ni torí mo mọ̀ pé ẹ̀yin náà kángun ẹ̀yin lẹ kángun sáàfin èmi àti ọ̀rẹ́ mi ìbídùn a lọ sáàfin lánàá àwọn ẹ̀ṣọ́ sì já wọlé a ní ká lọ béèrè àlàáfíà àdùn adé tó rọ́kàn wa ò balẹ̀. Àríkẹ́ wọn ò lè jẹ wọlé ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ ọ̀làgì bọ̀tàn wò ó mọ̀jẹ̀ ń tàn àfi tá a bá rí àdó tí ń bẹ lọ́rùn èṣùṣù kó tó lè gbádùn. wàá gbọ́ mo fọ̀rọ̀ yìí pamọ́ sí ọlọ́ọ̀ni o n ò gbọ́dọ̀ gbọ́ lọ́dọ̀ ẹnìkan ọgbọ́. àdó tí ń bẹ lọ́rùn èṣùṣù níbo la ti fẹ́ rí dáadáa mọ́ ẹlẹ́dùn àṣà ló wà. èṣùṣù apá rẹ ò lè ká mi torí pápá àtẹ́lẹwọ́ ìkálẹ̀ apá àtẹ́lẹsẹ̀ ìkálẹ̀ apá àwọn oníwọ̀ngà ọ̀gbọ́dọ̀ kájú ọkọ èṣùṣù o wọ́n ní kó wúlẹ̀ kó wòkè onílọ́rọ́ yẹ mọ́ èṣùṣù o. ìkà ni mí èmi gángan nìkà Olódùmarè ní ṣeré èmi ní ṣèkà. aṣọ mẹ́ǹdínlógún ńlá sọ̀sán pọn náà ọ̀kan láhùn lára yínmiyínmi bíkì agogo rúmọrúmọ apanimọ̀ wágó lókìkí òru ẹ̀yin la jẹ̀dọ̀ èèyàn mọ́bì ẹ̀yin lẹ dámì lọ́dún tẹ̀tẹ̀ mi fa ẹni tí n bá ti délé ayé iṣẹ́ tí n bá ti kọ́ ni kí n mọ̀ fi jẹun ẹ̀yin la jẹ̀dọ̀ èèyàn mọ́bì ẹ̀yin la jòróró gàlàǹtà la jẹ̀dọ̀ èèyàn mọ́bì. kí ló dé lọ́sàn gangan. kí wàá ní òní dé ìyá mo pé kí ni òní dé ẹ pé kí n méwúrẹ́ bọ́fá mo méwúrẹ́ bọ́fá ẹni kí n mágùntàn ṣòro mo mọ̀ fàgùntàn ṣòro ẹ gbà mí kí ló dé gbàtán là gbọ̀lẹ̀ tá a bá dáṣọ fọ́lẹ̀ á pa láró ni ọkọ mi ò mọ̀ gbọ́dọ̀ kú torí pé bọ́kọ mi bá kú ojútọ̀ sì wá ni. Ajítòní kò sì wá yí ọ ni bẹ́ẹ̀ ni kò yí ọ ni. bóun ni ò bá tún wá ṣe yé mi tó ẹ má jẹ́ ó yé mi o nǹkan tí mo mọ̀ ni pé nǹkan tèmi fẹ́ èyí tó yé mi sí òun ni ẹ bá ń ṣe. Ajítòní ṣé nǹkan fẹ́ nù. bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ebi wọ́n ní àìlẹ́ni mímu sùn ká mú kíkan nígbà tẹ́ ẹ̀ bá wá gbé mi èwo ni kí n pé mo bá dìde o. sọ tí n bá ń mú gbó. kó tún ká kọ́ fọ́ká ni ilé ìsọ. sọ̀rọ̀ ẹ̀ wò sí bá wọ́n ní ọwọ́ méjì ò tó pẹpẹ tàgbàlagbà náà wọ́ kèmí lọ́rọ̀ jáde lámọ́lẹ̀ kó tún ká. ṣe bẹ́yìn àgbà náà lẹ sọ pé ẹnu àgbà lóbi tí ń gbó ẹ̀kan kúrò kàrán lẹ́nu yín. wọ́n ní kọkùnrin rédíò kóbìnrin pa kóbìnrin náà rédíò kọkùnrin pa bí kéjọ sátìmọ́ lọ ni. ẹ̀dọ́ èyí ti ṣe ẹ mọ́nù mi mọ̀ jẹ àròkàn ògbóná jẹjẹjẹ kọ́mọ tutù ọ̀rọ̀ ètò bíi káfọ̀ bẹ̀ bú ó ṣe di tìmí sí mi ti sí ọ ọ̀tún kí ló ṣẹlẹ̀. a gbọ́ ni kọ́nà gbogbo ayé ti gbọ́ wọ́n ní ẹ̀kún mólú ọdẹ ìgbẹ́fọ́ òsì ó ń wò mìíràn ni. kábíyèsí. ṣé bẹ́ẹ̀ lórí. ẹ wo kábíyèsí èmi ò fẹ́ sọ ní o torí àti ìsọ lẹ́kẹ́ oyè pé lọ́rùn ọba tá a bá wá sọ kọ́mọ́ jẹ́ pé ọ̀kan ní ọwọ́ lọ́rùn yín kábíyèsí o ẹ wo ikú ni ikú ń jẹ́ àwọn pọ́n pé àrùn fò ẹsẹ̀ wọ́n lè sùn ti pa olú ọdẹ. èsúsú mo sì fẹ́ tùlù mọ́ ọ lórí láyé olúgbọ́n kò bàjẹ́ láyé àdàsà kò bàjẹ́ láyé ọwọ́n ọ̀ràngún àga gbogbo nǹkan lọ déédéé ẹ̀yin ládéládé ẹ̀yin lóyè lóyè
ẹ̀yin àgbẹ̀gbẹ̀ 14 tó sọlé ayé ró ẹ wò mí náà ni ìlú ń tú lọ rèé èsùsù o olúọdẹ o. ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀. àkàlàmàgbọ́ ẹyọ bí ọ̀hún àwọn olóye pápá ọ̀hún nílà níjọ́ tí bàbá máa kú ọ̀hún nílà ní òun ò ní kú ó ní torí kíni ikú kì í pẹ́ta lójú hàn ikú ni kì í ṣò ní àfọláfọlá ó máa wọ̀ ọ̀la àdúgbò ọ̀la. Igúnnugún ẹ̀yìn ayé àkàlàmàgbọ́ ẹyọ bí ọ̀hún àwọn olóye pápá ọ̀hún nílà níjọ́ tí bàbá máa kú ọ̀hún nílà ní òun ò ní kú ó ní torí kíni ikú kì í pẹ́ta lójú hàn ikú mi kì í yọ̀ ní àfọláfọlá. Ọmọ ọ̀la, àdúgbò ọ̀la, ó níbo ọ̀rá máa pa mí o, ó níbo ọ̀rá o. Igúnnugún ẹ̀yìn ayé, àkàlàmàgbọ́ ẹ̀yọ́ sí ọ̀hún. Àwọn olóyè pápá ọ̀hún nílà. Níjọ́ tí bàbá máa kú. Ògún bá dúpẹ́ ògún bá ṣe ògún bá ṣe ògún bá ṣe ògún bá ṣe ògún ní láyé èsúsú o ògún bá ṣe bọ́sẹ̀gùn èsúsú o ikú mi kì í ṣò ní àfọláfọlá ó máa wọ̀ ọ̀la àdúgbò ọ̀la ó níbo ọ̀rá máa pa mí o ó níbo ọ̀rá o. ẹ ǹlẹ́ ńlẹ́ o kò sí oyè olùkọ́sì ló mú ọba ìta bí bàbí kí ló ní sọ láti pẹ̀lẹ́pẹ̀lẹ́ kú tó bá wọn. ó kí á sí ara òun èso òkúta pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwé ìgbọ́n kankan ọmọ ṣe àdó ti délẹ̀ yìí ọjọ́ mọ̀ pé olúọdẹ ó ti mú àdó wá ọgbà àdó wá àdó ò tó báyìí nígbà tó fi kan ọmọ wa láyé báyìí ọmọ bá wá dìde pọn gbogbo ariwo ń tọ inú wa ń dùn ọwọ́ agbọ́ tuntun ní tèmi ò gbọ́ rí tèmi ò rí rí ọba bá ní olóòdẹ ó ṣèyí tán látòní ìlọ òun fi ọjẹ bàbá jíròrò láàfin àbá wa ń jó àbá ń yọ à ń mu à ń jẹ ọbọ lẹ́yìn lẹ́yìn kèsì síbẹ̀ ọba tún ní adùn adé ọmọ òun kọ́ wọn fi ṣe ìyàwó ṣùgbọ́n olúwarẹ̀ ti di àna kábíyèsí. kábíyèsí mọ̀ ṣe é dá o wo arákùnrin wọn ti sóríire nu tọpọ àrò wàá tùlù wa pèsè. gbọ́ ò rí pé aṣọ tí mo wọ̀ ní aṣọ òdòdó ayọ̀ abara mo rí ọ̀nà. oyin bẹ́ẹ̀ ṣe ṣàjọyọ̀ láàfin wọlé kémi náà fi ẹ̀mí ìmoore pé inú mi dùn ọ́. lẹ́mu lé. ọwọ́ ilé ọwọ́ ṣẹ̀kẹ̀tẹ̀. mo ti rí ọ̀nà. Elédùà ẹ ṣeun o ọmọkùnrin sórí. èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí ajẹ́. Ìyá mi yá wa. Bẹ́ẹ̀ni, ẹ kí mi kú orí. Ìyá wa, ẹ kú orí rẹ̀.
ti dalẹ̀ ó sì ti dẹdẹ kí wọ́n bá lẹ̀ lọ kò tiẹ̀ yẹ kí wọ́n kú lẹ́ẹ̀kan náà mo fẹ́ kọ́ máa kú díẹ̀ ni ṣùgbọ́n ọ̀dà àbáwọn náà bí wọ́n bá kúre wọn ò ní sùn lé wọn ò ní rọrùn wọ̀ ẹlẹ́dùnmarè ò ní dárí gbogbo wọn ti ṣe jẹ́ ọkọ mi báwo ló ṣe á ṣe é. Ẹbí Yẹmí lọ sọ̀rọ̀ kan fún mi ó pé ọmọ Balógun fipá bóun lò pọ̀ bí mo ṣe wọlé má dànù mo bá ní nǹkan rí ọ̀dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ sápá n tí kàn rí ni pé mo kàn bára mi nínú igbó ni mo ti lu epo ọpẹ́lọpẹ́ babaláwo kan. Adùnadé ìgbéyàwó yóò dùn gbogbo kan sí bẹ́ẹ̀ sì ni ó lárinrin gbogbo òlú ni ó gbà pé Adùnadé ọmọọba ọ̀rẹ́ tèmi nìkan ṣoṣo ó fẹ́ di aya akíkanjú ọdẹ tìlú Kájọlà. ọ̀rẹ́ mi kìí ṣe gbogbo ìlú yìí nìkan ní ògbọ́n sí gbogbo ìlú tó yí wa ká torí gbogbo ọmọ bàálù ni mo ti sọ fún pé èmi Adùnadé o mo fẹ́ ṣe ìgbéyàwó. fẹ́ǹsì ẹ rí. ọ̀rẹ́ mi ṣó ti wá rí kókó tó mú mi wá bọ̀ gangan ni pé àwọn ọmọ ọba tán jọ̀rọ̀ ẹ̀mí o wọ́n ti ń dààmú mi torí wọ́n ti ń béèrè lọ́wọ́ mi pé ṣé sọ́yàn ni ká mú ni àbí àlárí. kí wàá ní wàá sọ. èmi ní kí wọ́n bọ̀ náà bí. mọ gbọ́ ọmọ ọba ìdákùn sí tàbá méjì ta ni ó mú wá sí ṣé ọ̀hún epo ni àbá ìrówó rà méjèèjì náà là á mú. sórí gbogbo ohun tí mo fi fẹ́ràn rẹ̀ nù tó fi jẹ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ wa yòókù ọmọ ń bọ̀ jowú mo ti mọ̀ pé mi bá ti bọ̀ pé ọ̀rẹ́ mi o kí ni ká ṣe wájú báyìí ló lọ. ó tún wá kú o ó kú báyìí ní ìbọn o mo gbà fún ìyáálé rẹ o. bẹ́ẹ̀ ni jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ ẹrú yàtọ̀ sọmọ olówó o bẹ́ẹ̀ ni ọmọ ẹrú yàtọ̀ sọmọ ọba mọ̀jọ̀ múra jù ọ lọ o kó o sì fún gomọ ni mo gbà fún rárá mọ̀jọ̀ múra jù ọ lọ. èmi tẹ̀ wọ́n pé kájọ wọ̀ kankan. wọ́n kíni wọ́n kankan náà kíni kí ló mọ̀ sí ọ̀nà Adùnadé kó jọra wọn kò jọra wọn mo fi ra rẹ wọlé ọmọ ọlá ni ọ wọ rẹ kó wò yíùn ni èmi bá ti rí wọn ṣí ọ̀rẹ́ mi ẹ̀yìn rẹ ni mo wà gbogbo ti kọ wọ́n ti máa ń kọ́ ọgbọ́n wọn kiri èdè náà kúnnù mi ò mọ. sọ wàá mójú ni. ààrẹ mà bẹ́ẹ̀ dùn lò ẹnu dọ̀lẹ́ àbí bò ni n ó ṣe wá sí kẹta ẹsẹ̀ tí ò ní kan tán ọ̀rọ̀ bá ọlọ́gbọ́n ó dẹrú àwọn òmùgọ̀ gbà mí ọ̀rá ń kalẹ̀ bò ni n ó ti sẹnu sọ fún ìyàwó mi kò yé mi mọ́. ọ̀rẹ́ mi ọdẹ Kájọlà mélòó nìkan tá à ń gbógun gbẹ̀gbẹ̀gbẹ̀ ohun ẹni ìdí méjì kínú bí ni nílé yín ni wọ́n ti jẹ oyè olúọdẹ nígbà tí wọ́n gẹ́gẹ́ wá parí gbogbo làkàkà rẹ̀ ọba wa ní òun fi ọ́ ṣe bọ́ba jíròrò òun fún ọ ní oyè bọ́ba jíròrò ó tún wá wò sùnsùnsùn ó ní ọmọ mi yìí mo tó fi ta ọ lọ́rẹ kọ́ máa jẹ́ ìyàwó rẹ̀ eléyìí ó wá túmọ̀ sí pé nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo léyìí tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá látijọ́ aláyé ti dáyé. wo na àwọn òwe mẹwẹ oníkà ní edi méjì kí ní òbí ni bò èyàn ò ní so gẹ̀gẹ̀ kó tó so pa inú rẹ̀ ó dùn sọ́ọ̀mọ̀ pé òòsà jẹ́ pé méjì òbí ò dénú ni àti pé ìwọ náà mọ ipa tí ajítò ní kónú gbésí ayé mi àgàgà pípa mi ṣe ká ìṣúṣú tí mi ṣẹ́gun ìṣúṣú kọ sẹ́yìn ajítò ni ṣé ń tọ́ wá kù ni pé mo wá gbéyàwó wa gbà o ọmọ báwo mi n ò nílò gbogbo wá joyè ajírọ̀bà ojoyè gbà ojoyè àwò ẹyọ ọ̀kan ní ọ̀ràn náà bóun ni n ó ti sẹ̀nu sọ fún un òye mi. bẹ́ẹ̀ ni wọ́n máa wí ṣùgbọ́n ìmọ̀ dénú fẹ́ lòmíì tó bá mọ rírì ọkọ o obìnrin mi ń bẹ tó ṣe pé wọ́n fẹ́ràn ọkọ dégbòn ògbòdùn ó sì máa yè ń lọ́tọ̀ kò sí ìtọ́kàn pẹ̀lú kó bèrè pé méjì òun gangan fúnra rẹ̀ ó ti fẹ́ẹ̀ dọkùnrin ó ti dọkùnrin ní kápẹ́. ọgbà ni o má sọ̀rọ̀ bí èwe o tiẹ̀ di mẹ́ta nù irú ń tó ṣẹlẹ̀ yìí kò tí ì ṣẹlẹ̀ nílẹ̀ yóò bá kẹ̀kẹ́ rí. ẹ̀yin ará ni mo yá èrò ní mọ̀sán ẹ̀yin agagara sí mòrò ẹ dákun ẹ ṣàánú mi ẹ má kẹ̀yìn sí mi ojú lọ́rọ̀ wà ìgbà mi ó ti kémi nìkan ẹ ṣàánú mi.
Ajítòní. Ó kí ló tún fẹ́? Nítorí a ṣe fún ọ, a ṣe fún ọ. Kí ló tún wá fẹ́ ká tún ṣe báyìí? Kò yé wa o. Ẹ dákun, ẹ gbà mí. Yèyé ọmọ ní gbọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé rúkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ṣé mọ̀ pé tẹ àwò? Òun lè rí ọ̀gbẹ̀ rí. Ṣé wo mọ̀ pé tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbààgbà ni ó mọ ibi tí ó wò sí. Bẹ́ẹ̀ni. A wí fún ọ lọ́jọ́ kìíní àná. Kọ́ ọ̀rọ̀ dáadáa. O ní nǹkan tó o bá ti fẹ́ ní ká bọ̀ fẹ́. Àti wá bọ̀ fẹ́ nǹkan tó o fẹ́ báyìí. Kí ló fẹ́ ká ṣe sí i? Ajítòní. Ajítòní. Tó bá ti kọwájú sí ọkọ ta o. Tó bá ti kẹ̀yìn sí ọkọ ta. Tó bá ti wá kó ìwọ nìkan. Kò tẹ́rẹ̀ ara rẹ̀ pa. Ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ, ẹ mọ́ lọ, ẹ dákun. Ẹ gbà mí. Ẹ̀yin afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba ilé ọba. Afíjú àdàbà tí ń jẹ láàrin òrófó. Ṣé bẹ́yìn lẹ́yẹ mọ̀gàmọ̀gà ṣòro, ẹ gbà mí, níbo mo tún fẹ́ lọ? Ọmọ kèmí nìkan o. Ẹgbọ́n wọn ní ìlú fẹ́ sọ̀kòlù ajá mi, ẹ gbọ́dọ̀ dánwò. Ẹ̀gùn tó bá gún ọmọ awo lẹ́sẹ̀ dandan ni wọ́n lọ rẹ yọ lẹ́sẹ̀ ọmọ ògbẹ̀rì. Ọmọ awo lọ́mọ tèmi. Ajá ayé kan gbọ́dọ̀ jẹ́wékéwé wòrò jẹgẹ làjà kélé tí ọgbà. Bírin bá wọlé irin ní túnrin rọ òkú lóhun kánnakánná. Ọmọ mi dẹ̀ ń wọ ohun áyán gbọ́dọ̀ yan. Èèrà gbọ́dọ̀ rà. Bá yan ọmọ mi. Gbogbo odidi ìlú ìní ìlọ mi yìí. Wọ́n dojú gbogbo ẹ̀dẹ́lẹ̀. Èèyàn ò ní kúkú kan oṣù èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Baálé mi, ẹ wo yín ẹ wo baálé mi, èyí tẹ sọ wọn mọ dọ̀la. Ọ̀sà máa dà mí lọ́hùn. Àbígbà tí mo lómi rí. Ẹ̀yin baálé mi, wọ́n mọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sí. Mo sọ tó kù ní àtàyè mi, mo ló ní mí. Ẹ̀yin baálé mi, ẹ wo ibi tí ń gbé yìí kò yí ọmọ ńlá. Baálé mi kò yí ọmọ ńlá. Tí ẹ bá ṣe pé ìfẹ́ tí mo ní sí i, tí mo wá bá yín gbébi tẹ́ fi gbogbo nǹkan kọ́ jégejège yìí ni. Baálé mi, Débò rí i pé yàrá àti tiẹ̀, ó rí i pé ìṣọwọ́ ta ìtọ́jú yàrá rẹ̀ ó yàtọ̀ sí yàrá yòókù. Baálé mi, sílẹ̀ fọ́mọ ń kọrin sí i létí. Ẹ wò mo tiẹ̀ ti wá rí o, mo ti rò ó síbi tó dáa torí pé mo nífẹ̀ẹ́ yín, yín sì fẹ́ fi yín lẹ̀. Bẹ́ẹ̀ bá sì wà àwòrán àwọ̀ mi. Bẹ́ẹ̀ bá sì wà àwọ̀ mi yìí, ẹ rí i pé kò fẹ́ fún. Ẹ̀fọ́ òun sì ni òun máa ń kọrin sí i létí ni. Ẹ̀wọ̀n wà nǹkan ṣe sí i, ó léwé kàtí wọ́n jà wá àdúgbò. Èyí ò ní tí n bá ti lè fún ẹ sílé tí mo rú pọ̀ mọ́ kíní ìtura rí kò tún sẹ́fọ̀ mọ́nu. Mo ti ní kí n bá bàbá mi sọ̀rọ̀ bàbá wa kọ́lé ńláńlá tó yẹ ọmọ ọlá ságbà láàfin. Èmi àti yóò lè mọ ìgbé bẹ́ẹ̀ ṣeré yìí tẹ gbé sínú ilé tó yẹ pé ẹ̀fọn ti bò lára mu ìyá ti bá a múlẹ̀. Ẹ wo ẹ jẹ́ kó mọ̀ gbé yìí. Sórí orí dáa mi ṣùgbọ́n má jẹ́ àfọlájì o torí tá a bá ń torí pé ìwọ ọmọ ọlá tá a bá ní ká ṣèṣe ọlá tó mọ̀ pé bọ́lá ti ń kun ni bẹ́ẹ̀ náà ló ṣe á máa gọ́mọ òsì ọmọ ìwòrè náà lè máa sọ pé bàbá àwọn lè bùyàn jẹ́ ńgbà náà. Tó má jẹ́ àfọlájì o ọ̀tọ̀ tó yẹ kó pé ilé ayá mi Ajítòní. Ajítòní wáìn. Tí ẹ̀dọ́nà Ajítòní àbí kí n sọ bọ́ bá ti ẹ̀gọ́ sọ́kàn rẹ̀ tí ọ̀rẹ́ mi ni èmi ọmọ ọlá adùn adémọ̀nì ọmọ ọba èmi ẹ̀ tí ẹ̀ tó sọ ọba gangan ni mí torí lọ́wọ́ rí mi wá kí mi gbọ́n ó tiẹ̀ kí mi gan ọkọ rẹ ló kì sórí mo fẹ́ kélé yìí jẹ́ ìgbẹ̀yìn fún ọ níjọ́ tó bá tún kí mi gbọ́n wò ó ní tí ì ṣe fún ara rẹ ó sì kọ̀. Baálé mi, mo fẹ́ rí yín jẹ. Mo ò bóyá nǹkan ṣe yín ni bí kò bá ṣe yín ẹ̀wọ̀n wájú ọba. Ajítòní bí ìbá ṣe pé ìfẹ́ fi ọ̀pọ̀ àwọn òbí rẹ̀ lẹ́kùn ni ìbá pọ̀ bọ̀ sí wàyí ni tó wọ́n mọ bá ní mi kò ní sẹ́ni tí ó bí mi bẹ́ẹ̀ ni. Ajítòní ẹ wo ẹ mọ̀ wá wàhálà o ẹ̀yin kò pọ́n mi lé
ṣé ẹ mú mi wá yà yín kẹ́ mo wá fìyà jẹ mí ni ẹ ń fìyà jorí adé lọ́sọ̀rọ̀ bínú bá bí mi gan mo lè ní káwọn ẹ̀ṣọ́ mi wọlé kọ́ kẹ́wù rẹ̀ bóde ta ní ọ̀gán. agata lodo alo ata lọlọ bẹ́ẹ̀ ìwà ta ṣe bẹ́ẹ̀ náà kò yí padà àmọ́ kò lè dùn mí fún ọ torí ẹ̀gbọ́n ni ó sọ bàbá péjì rẹ̀ ẹ̀gbọ́n tán báyìí ẹ̀gbọ́n ni ó sọ ìkan tí ó sì yí ọ ni pé wọn ìgbà kàtà lọ́wọ́ akitì kò sí ẹni tí ó gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ wá jẹ́ kí n sọ fún òde tóun èmi ò fajá sọ́lé o kájà ọmọ bù mí jẹ. ajítòní èmi lajá anu yín mọ̀ ní sẹ́mi èmi lajá nǹkan mọ̀ sẹ́mi o èmi ọmọ ọbẹ̀ èmi kábíyèsí sáré kó ṣe kí ni báyìí nìsín ṣé ìgbà tó pè mí lajá kò yẹ kẹ́ ẹ̀ bọ́ mọ́lẹ̀ kẹ́ ẹ̀ rẹ̀ wú. ẹ fẹ́ mọ̀ fìyà jẹ mí. kábíyèsí lòun fún mi ní odidi ọjọ́ 7 péré láti fi rẹ́yìn èṣùṣù ó ní bí bẹ́ẹ̀ kọ́ olóyè ilé olúọdẹ tí wọ́n jẹ́ lé wa ọpẹ́ yóò dìtàn. láyéláyé kò lè ṣẹlẹ̀ báwọn bá lè mí ó dẹ́yìn kété báyìí kọ́fọ̀ tó ṣẹ. bá ti wá gbà ibẹ̀ ni wọ́n máa tẹ̀lé ọ ọ̀gẹ́rẹ́rẹ́ bágbà ẹ̀sẹ̀ wọ́n tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. ẹ bá ti ké lẹ́yìn bàbá mi ò ti mọ̀ pé nǹkan tí mo sọ òun bẹ́ẹ̀ ló ṣe rí. bẹ́ẹ̀ni yóò ní pé ohun kan ní ti agbe kan ta ló olùdarí nìkan ní kéétì ẹ̀ mẹ́ya mẹ́ya. bọ́yìn lúwo náà ṣé orí rẹ̀ dàrú ni lúwo ṣé o ò ní làákàyè ni àbí wọ́n kọ́ ògbẹ̀kọ́ tó fi jẹ́ pé ìjì bá sọ fún ọ lónìí yóò tún sọ fún ọ lọ́la ẹ̀mí ló mú fẹ́ sọ fún ọ pé bó bá ti rí mi àpọ́nlé tó lè fún ọba ni kó mọ̀ fún mi bó lọ́mọ ọba ni mí sábà mi sí ọ ni aláìní làákàyè òpònú òṣì tó bá yẹ pé tìyẹ tiẹ̀ di ojú sì ń dùn ọ́ ò tí ì rẹ́yìn sọ fọ́rí pé tó ọmọ ọba náà fẹ́ lè yín o ẹ kú oríire ẹ̀yin bó ti rí orí àdàràdà orí wọn hàn aláìní làákàyè òpònú ọ̀dà bó ti rí bọ́bí aláìní làákàyè
ó bàjẹ́ aláìníláàkà òkú olú ọmọ. ẹ̀yin kí ló fẹ́ ṣe. adùn adé ọmọ adé mú ìwà. ó gbá mi létí. mo gbà. ní tí agbára bá bá àyà rẹ̀. bàbá mi. bẹ́ẹ̀ni. bàbá mi. orí rẹ̀ dàrú ni. igúnnugún ẹ̀yìn ayé o àkàlàmàgbò ẹ yóò di ọ̀hún àwọn ló ṣe pápá ọ̀hún nílà níjọ́ tí bàbá máa kú ọ̀hún mìlà lóhun ò ní kú ó nítorí kíni ikú kì í pẹ̀tà lójú hàn. bájá bá wálé ara rẹ̀ ní fífò bẹ́ẹ̀ ni àpadà kó tètè padà sí ẹni tó ràn wá kó padà bẹ́ẹ̀. aṣáájú ọkọ abìnrin kẹ́mọ́ eégún láàbìnrin kankan adáfọ̀rúnmìlà ní kọ́tẹ́sì lọ fẹjọ́ ẹ̀sán àwọn àgbà wọ́n rẹ́gùn lé wọ́n ní kó lọ bá Ọ̀rúnmìlà dákẹ́ Ọ̀rúnmìlà fọ́ eégún lé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fọ́ Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi ni eégún lé tún padà lọ báwọn ìyá mi àgbọ̀ lẹ́ni tẹ́ ẹrẹ́ mi símọ̀ lẹ́nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi wọ́n ní bẹ́ẹ̀ ní lóòótọ́ ẹnìkan gbọ́dọ̀ béèrè ahoro lé lọ́wọ́ odi wọ́n ní kó tún padà lọ Ọ̀rúnmìlà wa máa sọ àkísà ọ̀dàbora eégún lé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà tún fi dàkísà bora ọ̀rọ̀ Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìfọ̀rọ̀ àkísà wọn èéfi bí a ó ní gbogbo ohun tó ń bá ṣe ẹnìkan kan gbọ́dọ̀ fi bí mi oṣù ayé ò ní fi bí mi ajé ayé ò ní fi bí mi gbẹ́gùn mi bá ṣe bí bó bá ṣe rí wọ́n fọwọ́ gbalẹ̀ jí ni. inú bíbí o oníyàn tó fojú di ṣùọ́ tó bá ọgún yẹn mọ́ láéláé ẹlẹ́kọ̀ọ́ tó fojú di yẹn gan ò tó sùn kọ́ mọ́ àjẹ́ tó bá pọ̀ mọ́ àjẹ́ kankan ó dágun oníbàtà ò gbọ́dọ̀ ní onímọ̀gò ọjọ́ tí ọ̀pẹ̀lẹ̀ bá pa olówó ẹ̀jẹ̀ ọjọ́ wo ni ò ní bá wọn gbé ewúrẹ́ mọ́ láéláé èsùsù o mo pè ọ́ gbogbo ibi tó bá wà kó o máa gbọ́ mi tó bá wà nígbèrè òkú kó o rọ̀ wá mo fẹ́ fi ohùn ẹnu mi gbé òdìdé ni o mo fẹ́ kó o wá parí iṣẹ́ tó o pa tì nínú ìlú yìí kó mọ̀ nísìmí bó o bá ṣe ń pọmọdé bẹ́ẹ̀ ni kó o mọ̀ pàgbàlagbà máa pa ọkùnrin bẹ́ẹ̀ ni kó mo pa obìnrin o ò gbọ́dọ̀ nísinmi tó fi jẹ ìlú kájọ làrùn pátápátá bẹ́ẹ̀ ni kó rí ilẹ̀. èmi nìkan tẹ́lẹ̀dùmarè dá sáyé Olódùmarè ló ń ṣeré èmi ní í ṣèkà èmi lẹ́yìn sí pàpà bọ̀ wá mú. olódì tẹ́tẹ́ ìbára fẹ́fẹ́ mú kẹ́ ẹ̀ tó rí mi mú ẹnu lẹ́sẹ̀ fi pàkúrò ojú àná lọ́dún bá fún babaláwo àná lóní mo gbọ́ ọgbọ́n náà mi ò ní ṣekú pa mí mo gọ̀ àgọ́ mi ò ní sìnmí rẹ̀ wàlẹ̀ àṣà mo ti dòkè kàǹkà lónìí wọ́n mọ kà yín láyà ni. igúnnugún ẹ̀yìn ayé o àkàlàmàgbò ẹ yóò di ọ̀hún àwọn ló ṣe pápá ọ̀hún nílà níjọ́ tí bàbá máa kú ọ̀hún mìlà lóhun ò ní kú ó nítorí kíni ikú kì í pẹ̀tà lójú hàn ikú mi kì í